ko ko se ko kawe ole ole arise ma se won pa laaru ko je oroko agba se ko lo gbogbo aye njini kutukutu oro ole no won ni yaleta ohun kin sise agbara rara orun je logun jo nkohun lo a ma ba won yawo ole lagi idana a si ma ba won pon mi lekokan a ma ba won ewedu a si ma ba won pepo laarin ode boda ko kiro bojo ba ro kiro ko inu le ni ngbe lojojumo gborun baran ki jade eni mbojo shota to tun sa forun osi ni pa oluwa re lai pe ojo ojo ikore nbo koni pe de awon agbe nbo wa kore oko wa sile won ma gbayun ninu onje bo won won je bo situmo won ta ole o lanu sa fefe a si ma wo se won ko so n to leta ko so n to le je ore je ka te pa mose ko fowo sise lo ye eni ti o furugbin rara e dakun ki wa lo fe ko lere e so fun mi orisa oke lo ye ohun gangan lo ye ka bi bo se n pin kan re ohun lo ye se bojo to ro si reke ohun na lo ro se wuro e wa ti se ti reke ndun e ti ri te wuro n koro gogo ohun to mu reke to fi dunyun gba to me wuro koro bi iwo ohun na lo mo sika ma rowo mu deni re o rowo ti benu ohun lo mo baye je ma pe laye to ninu funfun si nku laipe ojo eni tin seyun bi emefa odele oko o tun bi mo bi eda eni ti o yoyun sonu ri odele oko ko romo gbejo orisa oke lokuku ye ohun gangan lo ye ka bi ohun to fa tawon kan fin lowo tawon kan o ni kobo lapo rara awon kan to lejo bi isu awon kan o ri bi fori pamo si orisa oke lokuku ye ohun gangan lo ye ka bi ohun to fa ti taye fi jolori ti kẹhinde e fi jọmọ ọdọ bẹẹ iya kan soso lo bi won o saye baba kan naa lo sọlọkọ won wa latọrun orisa oke lo ye ohun gangan lo ye ka bi bo se n pin kan re ko sẹni to ye ohun gangan lo ye ka bi ọrẹ wa se nkan odun ni won se n ronu o ba se bẹẹ ni to n ra awon eyan ti o to o to ra won ti o ti e se wahala to bi won se n se wahala rara to ri won ninu ọkọ bọgini ọrẹ mi ma wulẹ banujẹ olodumare o kuku pese ti e fun e asiko ni gbogbo nkan ma tori pe enikan le ni ki wo wa sori tinu o daju poruko o ba ti ibaje ta tun wa wa se ta si te pamose ohun ti o dun leni o nbo wa dun lola asiko ni gbogbo nkan ọrẹ ma banujẹ ko ma ba asiwawu ọpọlọpọ riri lèmi kúkú ti rí mo rẹ́ni tí ò ti ẹ̀dá fún lówùúrọ̀ rárá mo rẹ́ni tó ń jẹ́ yà lọ́sàn-án tó ṣe pé ìrọ̀lẹ́ má lẹ́ òun lọ́lọ́run wá gbé ire ayọ̀dé àsìkò kálukú ó kúkú yàtọ̀ ìwọ ọ̀yà tó ṣe títí tí tó rọ́mọ bí ìyá má wulẹ̀ banújẹ́ ìjẹ́ méjì tí ẹ̀ ní lọ́wọ́ ọkọ ìwọ wá ń torí pé ìyálé rẹ bímọ ìwọ wá ń ronú mo ò bá ní pé kó fọwọ́ wọ́nú àsìkò kálukú yàtọ̀ síra wọn ó kúkú lè jẹ́ ìwọ ló fẹ́ bí olú ọmọ lè dùn á ṣe fọwọ́ àkókò sẹ́yìn. ọmú ìyádùn ọláyàádùn jẹ falafala nìkan ajìfà iye ọmọ ní ń gbọmọ ajẹ́ ǹjẹ́ tán ọlá ìyá ni ọlá ìyá ni ọmọ ń rí jẹ àdúrà ìyá ní ń gbà lórí ọmọ ẹni níyà láyé kò mọ ìyá ẹni tọ́jú ìyá kí á lọ̀nà rẹ̀ ó là ọlá ìyá dùn bí ẹni ńlá yín ni ìyá lálábàárò ọmọ ẹ̀yìn ìyá rọ̀ orun dùn ń sùn níbẹ̀ bẹ́ẹ̀ bá jèrè ìyá ó ti jogún ayé tó ń tọrún gìgìrísẹ̀ ìyá ni mo dìrọ̀ mọ́ kí n lè soríire lára ìyá mi ọlá ìyá ní mọ́mọ́ ńlá tí ò ní làálàá nínú bí ọmọ ìyá kò ní tàfàlà bí a bá rẹ́ni bí ìyá à ń jọlá rẹ̀ bí ìyá ni ìyá ò ṣe rírà lọ́jà ọlá ìyá ìwé ọlá lásán.
òkúta bí kan ṣàn wọn ẹyẹ bí ọkẹ ò sí nígbó òrìṣà bí ìyá ò sí láyé ọmọ ìyá lọ̀nà tí rìn tọ́mọ gbà wálé ayé ìyá nigi lẹ́yìn ọgbà ọmọ tí ò jọmọ owó ìyá lórísun tí kò lè gbẹ láéláé ìyá ni odò ọgbọ́n àti ìmọ̀ tí ń ṣàn láì bójú wẹ̀yìn nínú ayé ọmọ ìpìlẹ̀ nìyá jẹ́ fọ́mọ ìyá ni olùkọ́ tí ọmọ kọ́kọ́ mọ̀ nọ́ọ̀sì àgbà fọ́mọ nìyá jẹ́ òun náà ni ọ̀rẹ́ àkọ́kọ́ fọ́mọ alábárò alálàtìlẹ́yìn fún ọmọ ìyá lè jìkà tí ò jáṣọ ó bọ́ lọ́rùn ọmọ ìyá mi àtàtà obìnrin bí rẹ̀ ṣàn wọ́n ayarere lọ́dẹ ọkọ abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ bó ti ń sìkẹ́ ọkọ bẹ́ẹ̀ náà ló ń sìkẹ́ ọmọ ìyá mi mélòó la fẹ́ sọ nínú eyín adé pèlé ṣé ti ìfẹ́ bí yanrin okun tó ní sí wa àbí tẹ̀kọ́ ìwà ẹ̀sìn tó fi kọ́ wa iṣẹ́ ìyá pọ̀ lórí ọmọ ọ̀pọ̀lọpọ̀ tó níyà láyé wọn ò mọyì ìyá gbogbo tó níyà láyé ẹ dákun ẹ máa tọ́jú ìyá ẹni tí ìyá rẹ̀ ti lọ ló lè sọ ohun tóun pàdánù ìyá mi àṣàbí ọrún rèérẹ́ ìyá àtàtà ìyá tó tọ́jú ọmọ ìyá lọ́lọ́kọ̀ tó wà mí wáyé ìyá mi àṣàbí ó ti dọ́rùn kóṣe ọrún re ìyá àtàtà ọmọ olúfọ́lọ́lá ni ẹ́ òrònú ọmọ jàtẹ́là mo níyọ̀ mo jàtẹ́ mo lépo ńlé mo jẹ láǹfunfun ìyá mi àṣàbí ó ti dọ́rùn kóṣe ọrún re mọ́ jọ̀kùn mọ́ jẹkòló ìtàn bá ń jẹ lálá kejì ní ọmọ ọ̀bọ̀ wọn jẹ ìyá mi àtàtà ọmọ olúfọ́lọ́lá ni ẹ́ òrònú ọmọ jàtẹ́là mo níyọ̀ mo jàtẹ́ mo lépo ńlé mo jẹ láǹfunfun ìyá mi àṣàbí ìyá ọláìdé ìyá ojú ọlápẹ́ ìyá adéjàre ìyá ọlálékan ìyá yọ̀ká ìyá ọmọrílẹ́wá ìyá mi àtàtà ìyá mi àṣàbí ó ti dọ́rùn oṣù ọ̀run re ìyá wọn ló toko dé mo dúró mo retí retí wọn ní wọn ó ti kù ọ́ lọ́nà mo wọ̀nàwọ̀nà ìgbà òpópó rú mi lójú mo gbẹ́sẹ̀ kan jùbú mo ṣe kẹ́sẹ́ mo délé ọba ọ̀pá ni mo rí láàfin mi ò rádé kí ni wọn ti ṣe yìí síta ní ọba mi ṣèdárò ara mi lẹ máa ń jẹnìyàn ìyá mi àṣàbí wọ́n lọ́mọ ní kìjì àgbà ń lé fún àkọ́kọ́ tí mo gbọ́ kìjì àgbà ń lé fún mo ní bàbá wọn ò lọ lè wòran bàbá ni mọ́ lọ lè wòran mo yọ kọ́rọ́ mo lọ eégún bá mi lọ́nà ó nà mí títí àbùké mọ́wọ́ gbọ́ ọ̀rọ̀ ó fi gbà mí lẹ́nu ó dẹ lẹ́ẹ̀kejì tí mo gbọ́ kìjì àgbà ń lé fún mo ní bàbá wọn ò lọ lè wòran bàbá ni mọ́ lọ lè wòran mo yọ kọ́rọ́ mo lọ eégún bá mi lọ́nà ó nà mí títí àbùké mọ́wọ́ gbọ́ ọ̀rọ̀ ó fi gbà mí lẹ́nu ó dẹ lẹ́ẹ̀kẹta tí mo gbọ́ kìjì àgbà ń lé fún mo ní bàbá wọn ò lọ lè wòran bàbá ní tí n bá fẹ́ lọ rèé wòran kí n tọ́jú aṣọ funfun bàtà funfun ọ̀pá funfun fìlà funfun olúfojú gbogbo ẹ eégún bá mi lọ́nà ó rẹ̀ mí ládé àbùké mọ́wọ́ gbọ́ ọ̀rọ̀ ó fi kó gbogbo ore fún mi ládé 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 aláàfin ò ládé adé aládìkún la gbà fàlàáfin ìwọ lọ máa bọ fínfín ọmọ abọ ṣíṣẹ ọmọ abọ òrìṣà kan rìgìrì láàrè. ọ̀rọ̀ kan ń bẹ níkùn mi tí mo lóyún mo ti fẹ́ bi ṣé tí aráyé ọjọ́ ti pẹ́ mò ń rọ bí ọ̀rọ̀ lọ́wọ́ kí kó wá múra ọ̀rọ̀ ń bọ̀ àwọn ẹ̀sìn bẹ lórílẹ̀ yìí tó dá lójú aráyé bá a ṣe lè sin olúwa níbẹ̀ nínú gbogbo wọn gbogbo ohun tí ọlá fẹ́ gbogbo èyí tó lọ́dùnmarè ò fẹ́ pátápátá ní ẹ̀sìn fi hàn lọ́tọ̀ọ̀tọ̀ ó ya ẹwà gbọ́ ìgbà onígbàgbọ́ láò gbọ́dọ̀ jalè mùsùlùmí láò gbọ́dọ̀ fẹ́wọ́ ẹ̀sìn kan àbáláyé ó láò gbọ́dọ̀ wẹgbẹ́ gbéwiri ẹwà gbọ́ná kí ló wá jẹ́ tí a fi ń rólè láàrin wa ẹ̀yin olórí ẹ̀sìn ẹ̀yin dà mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín onígbàgbọ́ o mùsùlùmí o ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé gbogbo yín pátá ẹ̀sùn mọ́ bí ẹ̀jẹ̀ wa bára wa sòótọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá kan oníkálukú kọ́mọ lẹ́yìn rẹ̀ jọ ẹ̀kọ́ wọn wípé orílẹ̀-èdè yìí orírun bàbá gbogbo wa ni
bi ori da wa si re e ki a jo tun se e so fun won on to ba baju dandan ni ko ba mu e ko rajo orilede yi e mu lo sinu adua e be oluwa pe ko si ju anu wo ni ko gba wa iwa erele ife orilede eni iwa erele ife orilede eni ijile ife to koja an sabosi koni kaluku o gbe wo bi ewu riba to oju saju to imele to ka je ni lese to ohun ta ka ninu nwe sin eni eje ka se elesi kan ki yo be ti yan ka ma soro gbona sira eni ka ma juko ija sile elesi keji iwa rere lo je lesi eyan logun oju orun te ye fo lai kolura won eni satani ba lo ni deja ki lo de na janduko si ninu ilana esin kankan omo na ni yo pana kiri omo run apadi ni ndira ogun lo ka lesi keji mole esi o faja omo satani ni fi gbogbo igba pete ijogbon igba wa ngesin oyibo ngun moto ijo fi pamu wa ka to ma gun moto nile yi nbi gbogbo nta ba fe se kaye fi pamura wa be si e ba da so n to da nibe ko je ka gbo bo ba hun mi won ba o se si re ije kristeni ni abi muslimi abesi kan ti bile bi jami u ba wu aburuku laye ara e awon eyan so pe muslimi lo wu aburuku bi jeremiah ba wu ati o da won ni e wu awon kristeni be jeremiah lo wu ko wu ato wu koni bibeli lo kohun be si ni ko daruko jesu rara jeremiah lo wu ko wu aburuku iyen o so pe gbogbo kristeni ni o da mo fo ta to si wu abaje ohun lo so pe o ka ninu hadisi ko sinu qurani ko sinu hadisi ipe ka wu aburuku en to ba payan o pa lowo ara re ni iyen o ni kankan se pelesin sugbon abosi esin lo ma nje ka so pe mu futau iwa to ba wu gbogbo muslimi lo ni iwa ti jeremiah wu a so pe gbogbo kristeni lo ni eye ka jawo ninu abosi bakan lo yibo se nse sin ti won ti o sin ja nibe rara mo ti e gbo pe awon ologun ilu oyibo won lo jagun asiko run wa to awon mo leyin kristi na duro ta awon muslimi awon na ba won sona ton fi kirun gbatasiko ati josin awon kristeni to awon muslimi lo ko bondina ki wa lo de ta wa o le se be lodo ti wa opolopo ebi lo ti daru lori oro muslimi o te iya mi lorun e fe o le gbe wiri ju ko fe loko yo te afa lorun omo won jibiti ju ko fe kristeni omo ti baba ba fe ni baba nba wi omo ti ya ba fe ni ya na agboran o le se olanfani kankan ko gbo on ti baba wi lo ye ko sere ninu agboran rara fetisin ti won so lo dara bi baba ba wi ko gbo bi ya ba so ko gba ma se ba won lagidi ma se ta won lenu won ti se ri ni won se ni o ma se won mo pe o sonu nibe ni won se ni o ma gba be iriri ti won ri lo mu won wijo ohun ti won ti la koja lo mu won pariwo ofin ti won jisi won o fe ko jisi nu e rara isoro ti won la koja won o fe ru e fun o ise lo ye ko gbo ti won ko ma ba asubu laye tete gba si won lenu ko ma ba lo soko parun oro agba bi o se lowuro a se lojo ale bomode ba asubu awo waju iran agba asubu awo eyin wo bọmọdé ń ṣe bí ọmọdé àwọn àgbà á sì máa ṣe bí àgbà inú arun mi bí mo rágbàlagbà tó ń ṣe bí ọmọ mú á dùn mí kegun bí mo rágbàlagbà tó ń ṣe rádaràda tó ń sọ̀rọ̀ bí èwe wọ́n á hu àbàjẹ́ níwájú ọ̀dọ́ wọ́n á sọ̀rọ̀ àìyẹ níwájú èwe irú wọn ò lè dẹ́kun ìwà àbàjẹ́ wọn ò lè bọ́mọdé sọ̀rọ̀ ìjìnlẹ̀ ọ̀rọ̀ ìyànjú kì í tẹnu wọn jáde rárá
agba ti won ki tole abosi ni won fojo gbogbo se ari igbodo wi ikun mu bale ni won ari je ni di modaru ni won se ati wiwiwi won o dekun abosi kaka ki won jawo ori ogun ni won le ati fofofofo kaka ki won dekun ile ni won ha mo wa iru won lagbalagba kan won o ja mo nkan kan bejo ba to safu tano bida ko koju won bolufa banda girigiribo lakata bu ajuba eoro isokan ijo laraye ofe bise besin ere jade papa oko apa lolo boka bagun igi tejo la wo tele ewe oko asimi aiko worin ejo iya ni o fi je won bi meji meta ejo ba gbagboro ada to mu ko ni le ba olufa tori ase nbe lara ikan ejo ka to wa so pe pupo won ejo parapo ni won se pade oku lona momo idi tejo se bara won se tori emi juo iwo ojuo tin be laarin omo olufa aifenu konu yi na lo mu won gbagbode aifinu konu aifokan sokan ni ejo fin se ku para won bejo ba to ra won lowo owo ti won lo papo ko so de ton bire kokoju ejo ṣugbọn ton ba tin lo leyo kokan iyen lagbaro de se nka won omo yoruba aifinu konu aifu imose kan o lo nda mo awa yoruba gbogbo bi ta ba ti ro mo yoruba e je ka ma ri won bi omo iya wa ta ba fi nu konu ta fi imose kan opolopo ogun ni o ba se omo yoruba e gigiri e ma je ka bara wa sota mo e je ka kura wa jo ka ma ko worin lo so pe oyinbo lo wa si ile wa ko wa ko wa logbon mo ki gbogbo eyin ti e ngboro mi nibi kibi ti e ba wa opolopo eyan lo ma nro pe awon oyinbo geesi no wa sile wa no wa ko wa logbon ni ile alawo dudu emi o mo ti eya mi sugbon iran yoruba ati gbon ko to di pe oyinbo de boyinbo se ni iwe esi ti won to ko ni logbon be na ni yoruba no ni ese fa orisirisi to ko ni logbon ko to di pe awon yinbo geesi won wa si lu wa rara e je ka wo ninu ese fa yoruba kan o ni olooto tin be laye opogun sikasika ti won be nibe won mo ni won egbefa ojo esun o lo titi ko je koro odun ni adifa fun oro gbogbo tin da kapo be ni odunfa oro owo nda kapo oro obirin nda kapo oro omo bibi nda kapo akapo lo so fun orun mila oni gbogbo ire lowo ohun orun mila ni ki akapo lo so feshu esu ni gbogbo oran tin dun iwa kapo yi ko dun ifa esu ni iwa kapo ori ire ni oro fun nigbati akapo se be tan oro re wa bere si ni dara ijo ni akapo njo ayo ni akapo nyo oyin awo re yin fa o ni be gege ni awo ohun wi olooto tin be laye opogun sikasika be won mo ni won egbefa ojo esun o lo titi ko je koro odun ni adira fun oro gbogbo tin dun akapo be ni odun fa nje ohun gbogbo lo ba ndun ni ori eni ni aro fun se iwo na bo ese ifa yi ogbon ti on ko wa ni pe ko sore ko si alabagbe ko si molebi ko si iye kan afi ori eni gbogbo n to ba nsele seda ori wa ni a ma ro fun oro iko iwo ya oko e logbon baba oko wo na logbon eyin ti e ma n toju bo le kiri emi oni o ma lafa be emi oni o ma oni woli sugbon iwo na ma ba ori re soro ki se gbogbo ile la wo ki se gbogbo eyan la n soro wa fun oro to n da kapo ko dun fa oro owo ni n da kapo ko dun fa oro ohun rere ni n da kapo ko dun fa nti ohun wo na o se se ko ma wu eleda e nigba mi
bi n ba ranti pe omo yoruba ni mi inu emi a si ma dun ara mi a ma ya gaga pe mo je omo yoruba mo tu wa je kan ninu akoni omo yoruba nigba ye awon baba nla wa nigba ti won ba ni ode ton fe lo ton wa ri pe ile fe pofiri abi oju ona o fe ri bakan awon baba wa won a ma mu awon kankan won a ma fi se awon kankan nigba mi won mu ayo atari won ko senu won si ma so pe baba yeku yeku ni won pe lo yeku baba yege yege ni won pe lo ye aro won o se gba loju arara orisa won o se ki mole mo rona titi mo de ilu osoro ngiro mo modo mo pe yekete keni keni mo se na mi o mo do mo pe yekete e to ba na mi arija baba mi are mo pe yekete ni mo da eni to na yeku arija ogbe e ya lona e je mo lo ton ba pe igbolohun yi tan won si ma lo ko si ni ti o se awon baba nla wa nigba aye won ki wa lo se wa lode oni to se pe awon nkan tawon baba nla wa ton fi se agbara awa ti e wa pa ti se gbe kan nitori olaju esin otolesin otolasa awon oyibo na won ko asa ti won danu e ma ka ko asa ti wa na danu e gbogbo igba ti a ba tin lo tewetegbo to ba tin je e je ka ma gbe gbogbo ogo ka ma gbe fun olorun tori pe oba dani waye o na lo fi awon agbara kan sinu awon ewe ategbo ati gbogbo nkan ti a fi nse agbara nile yoruba ati gbogbo ile kile ni gbogbo ile adunlawo koda awon oyibo na awon na ni ti won lowo be ba se akiesi e ri pe awon oyibo awon ki tako asa ti won e sa ri pe igba ti oyibo geesi oba birin won nigba to ku e ri awon oro ton se ko to di pe won fi oba mi je eyi tumo si pe awon oyibo geesi na won gbagbe asa ibile ti won eyan omo yoruba e je ka jigiri loju orun e ma sun mo ji ma sun e je ka ma gbe asa ti wa na laruge iran yoruba asa wa ko se fowo ro seyin kaakiri gbogbo agbaye ijo ti e mo pe ni lana yoruba na e yoruba na ma wure funra won ki la n pe ni iwure o na ni adura ninu esin oyinbo adura wa nbe be esin ni ninu esin awa na nbi e yoruba ti n fi ire bonu funra won won ti n se adura funra won ko to di pe oyinbo de ki se oyinbo lo wa ko wa ni ilana adura abi iwure bi yoruba ba fe wure funra won papa julo obirin ti o ba n wa omo won ma so pe orogbo leso be ni o lawe agbayun abeso werewere legan eye alukunrin abiye lami lami adeifa fun sese ngidi ti n sunkun won o romo bi won ni o kale o jare ebo ni o se enikan ki fomo bibi ku leyin sese ngidi kiru obinrin be ko finu suyun ko feyin gbomopon ni nile yoruba